professional hairdresser ti so job loni o oga iya ba se ti o ko adu o oga mi iya abdulateef iya ba se ti iya ganiya iya ramadan ase isamodun odun dunu lo won se oga mi professional hairdresser o ko adu oga dada to fe lo si waju fo mo leyin bo ti se na ni o si mo se lo o ku aduro si mi o ku agbale mi oga to mo mo se bi omo bo ti se na ni o si mo se lo lola eledun mare oba yi oni fe gba fun olohun je wa je omo ile alayo re oni daru eh o mo lo re o si mo bo re ni aropapa la be ti bi kije kije la be si loke loke lo mo lo o ya mo ni ile eni a ba fe ki jina mo fe re le baba re ile eni a ba fe ki jina baba to bi olomo ife mo ni se lo je n wale baba re lo omo lakesi o omo ru la seka ikata ba se lo so ko le gbe ni loru omo won ni eropo leporo omo eporo lepo igan ti ki jowo olu afowo oko omo agesi gbamba kari mole o won bi alake o tinu gbo kekeke won bi alagura opo lohun bi oje omo lakesi ni mo nke si omo orere o omo balago oro ti ilu yogede omo oru la seka eni ba se lo so ni farare lo omo se re kere ke won ti won ti ni le baba re omo bu ni mo yera wo a ki gbale lowo eluku eni ba gbale lowo eluku ti o lawu re eburu a buru juru mu lo omo ma bu omo ma sha ma sha omo asha ni ma so ki ara ofin ara ode ara okere o ya mo ni bo ti n pori kile baba re niyan